wọ́n ti sọ̀rọ̀ láàfin Ọọ̀ni wọ́n láwọn ò mọ̀ nípa oyè tí bàbá Ìjẹ̀ṣà lọ́ọ̀ni fi dóhùn lọ́lá. ọ̀rọ̀ ti jáde láti ààfin Ọọ̀ni Ilé Ifẹ̀ pé àwọn kò mọ nǹkan kan nípa pé Ọọ̀ni fi oyè dá gbajúgbajà òṣèré Ọlánrewájú Omiyínká tí ọ̀pọ̀ mọ̀ sí bàbá Ìjẹ̀ṣà lọ́lá, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí Moses Ọláfare tó jẹ́ agbẹnusọ kábíyèsí Ọọ̀ni fi síta. Ó ní lóòótọ́ ni kábíyèsí fi ọkọ̀ ta bàbá Ìjẹ̀ṣà lọ́rẹ, ṣùgbọ́n tí òun kò mọ ohunkóhun nípa ọ̀rọ̀ oyè kankan fún bàbá Ìjẹ̀ṣà. ọ̀rọ̀ Ọláfare yìí tó jẹ́ agbẹnusọ kábíyèsí ló dàbí èsì ọ̀rọ̀ sí ọ̀rọ̀ kan tí bàbá Ìjẹ̀ṣà ti kéde ṣáájú lórí ayélujára pé kábíyèsí Ọọ̀ni Ilé Ifẹ̀ ọba Adéyẹyè Ògúnwùsì ló dá òun lọ́lá fún ti ọmọkùnrin tuntun tí orí fi ta òun lọ́rẹ láìpẹ́ yìí. bàbá Ìjẹ̀ṣà ní onírúurú ẹ̀bùn lọ́balọ́ba lòun ti rí gbà, nínú èyí tí òun rí ẹ̀bùn ọkọ̀ àti oyè gbà nínú wọn. bàbá Ìjẹ̀ṣà ní oyè bàbá àwàdà Kòǹgẹ́ Oòduà ìyẹn ti Ilé Ifẹ̀ àbí Ilé Oòduà ni òun jẹ. àmọ́ ṣá Ọláfare ní ọ̀pọ̀lọpọ̀ ní àwọn tó ti tẹ́wọ́ gba ẹ̀bùn ọkọ̀ lọ́wọ́ ọba Ògúnwùsì, àwọn ọba, àwọn tí kìí ṣe ọba, àwọn amúlùúdùn bíi Musiliu Haruna Ìṣọ̀lá, Shefiu Alao tó fi mọ́ àwọn mìíràn gan bíi òun Ọláfare gan fúnra rẹ̀, ṣùgbọ́n tí òun kò mọ nǹkan kan nípa pé bàbá Ìjẹ̀ṣà jẹ oyè kankan. ẹ̀wẹ̀ ẹlòmíràn náà nínú ààfin Ọọ̀ni tó sọ̀rọ̀ fóníròyìn láì dárúkọ, ó ní ọ̀rọ̀ oyè jíjẹ kò tiẹ̀ rí bẹ́ẹ̀ rárá nítorí wọn kì í déédéé fi ènìyàn jẹ oyè bẹ́yẹn.